mo finú wénú mo jẹ́wọ́ wọ́n gbé àwọn ìgbésẹ̀ tó lè pa mí lára tí mo sì bára mi níbi tí mi ò rò. Tẹ́ bá wá ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọmọ ìyá yín, àwọn tẹ́ pẹ̀lú ọmọ ìyá yín láti orílẹ̀-èdè kan náà, ìbá jẹ́ ìyá mi, ìbá jẹ́ ìyá yín, ẹ máa ṣọ́ra. Orúkọ mi Michael ni mo ní nǹkan tí mo fẹ́ share pẹ̀lú yín. Mo lè fẹ́ share lédè àbínibí. Àwọn kan ṣẹlẹ̀ láìpẹ́ tí mo kọ́gbọ́n gan bẹ́ẹ̀. Mo kọ́gbọ́n gan àwọn nǹkan tó ṣẹlẹ̀ yẹn. And nínú ayé tá wà yìí, tí àwọn èèyàn bá ń jìyà ẹ̀ṣẹ̀ wọn gbà mí, ọ̀pọ̀lọpọ̀ kì í mọ̀ pé nǹkan tó ti ṣe sẹ́yìn ò ní wọ́n ń jìyà. Ó máa ń dùnyàn pé ìgbà táwọn èèyàn ń ṣèkà, àwọn èèyàn kì í rí wọn, ọ̀pọ̀lọpọ̀ kì í rí wọn. But ìgbà tó bá wá ń jìyà ìkà tí wọ́n ṣe yẹn, ìgbà yẹn ọ̀pọ̀lọpọ̀ máa ń rí wọn, wọn wá nímọ̀ pọ́n ti ṣèkà sẹ́yìn. Bẹ́ẹ̀ dẹ̀ ni, kò sí kí ẹlẹ́ṣẹ̀ kan lọ láì jìyà. Oore kì í gbé, ìkà náà ò kì í gbé, nǹkan tá a bá ṣe la máa gbà. Àwọn olóyìnbó máa sọ pé karma is a bitch. Níwọ̀nba ìṣẹ́jú tí mo fi ṣe fídíò yìí, àwọn kankan ṣẹlẹ̀ sí mi láìpẹ́, mi ò ní sọ̀rọ̀ lọ síbẹ̀ because ọjọ́ ọ̀rọ̀ ò tí tó. But mo fẹ́ fi eléyìí kí n fi lu àwọn ọmọ Nàìjíríà tó wà nílùú òyìnbó lọ́gọ̀ ẹnu ni wípé tẹ́ bá ń rìn, ẹ máa ṣọ́ra, ẹ máa wẹ̀yìn. Tẹ́ bá ń dọ̀rẹ́ pẹ̀lú àwọn èèyàn, ẹ máa ṣọ́ra. Tẹ́ bá wá ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọmọ ìyá yín, àwọn tẹ́ pẹ̀lú ọmọ ìyá yín láti orílẹ̀-èdè kan náà, ìbá jẹ́ ìyá mi, ìbá jẹ́ ìyá yín, ẹ máa ṣọ́ra. Nítorí gbogbo àwọn tẹ́ ń pè lọ́mọ ìyá yín yẹn, àbí tẹ́ jọ ń sọ fitting pé èdè kan àti máa ń sọ síra pidgin English sí yẹn, gbogbo wọn kọ́ lọ́mọ ìyá yín o. Àwọn mi ò fẹ́ yín fẹ́rẹ̀ o. Ìwà ìkà tí ẹlòmíì gbé wá láti lé, ó sì wà nínú ẹ̀ títí di ìlú òyìnbó tá wà yìí. Tí mo ṣe wà yìí, gẹ́gẹ́ bí ẹnìkan, àwọn èèyàn ti dà mí dáadáa. Àwọn tí mo ti ṣe lóore, àwọn tó jẹ́ pé mo ti gbà sọ́dọ̀, àwọn tó jẹ́ pé mo ti wò pé kò sí nǹkan tó burú ńbẹ̀ tí mo bá gba lé, tí n bá sọ pé kó darapọ̀ mi kájọ máa gbé títí ìgbà tí wàá fi rí opportunity láti gba ilé títí ẹ. Wọ́n ti dà mí, wọ́n ti ṣe mí níkà. In fact, èmi lára wọn sọ pé ó máa nà mí. Bẹ́ẹ̀ sì ni mi ò kì í ṣèyàn burúkú. Torí there is one thing about me. Mo ò kì í kọjá àyè mi. Dẹ́yìn wọn bá mo máa ń sábà sọ̀rọ̀ mọ́. Dẹ́yìn ìgbà mi kò kì í ṣe ní kí n sọ̀rọ̀. A kàn dákẹ́. So mo ní àsìkò fún ọ̀rọ̀ sísọ. Mo dẹ̀ ní àsìkò fún dídákẹ́ láti lè fi gbọ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbà, torí pé tí n bá fẹ́ èèyàn tó bá ti lè mú mi gbà ẹ́ sí ọ̀dọ̀ àbí tá jọ ń gbé, inú kan náà máa fi bá ẹ lò. Màámi máa ń pòwe kan, wọ́n á ní pé tó bá ní ọ̀rẹ́ mẹ́ta kó ní inú mẹ́ta. Mi understand òwe yẹn nígbà tí màámi wà láyé. Ó pẹ́ nígbà tí mo dàgbà tí mo ṣe wá understand pé tó bá lọ́rẹ́ mẹ́ta kó ní inú mẹ́ta. Because inú kan ò ṣe báyàn mẹ́ta gbé, if not wàá jẹ̀bi. But èmi ò mọ̀ ṣe. Mo máa ń fi inú kan báyàn lò. Mo wá discover pé àwọn èèyàn kì í fi inú kan bá mi lò. Àwọn èèyàn burú gan o. Àwọn èèyàn ṣe kí ni? Wọ́n burú gan. Àwọn tí èèyàn ti gbé orí síbẹ̀ fún pé I put my head into this for so person. Àwọn tí èèyàn ti rí pé báwo ni tiẹ̀ ṣe wá rí tó yẹ pé gbogbo ìgbà ló máa ń fèsì ìṣòro báyìí. Tí èèyàn ti lọ gbàdúrà àtàwẹ̀ fún. Wọ́n ti dà mí. Àwọn tí wọ́n ní ìṣòro, tí mo gba ìṣòro yẹn tí mo gbé sórí ibi tèmi, wọ́n ti dà mí. Àwọn tí wọ́n ní wàhálà nílé wọn, tí mo ní ó yá ẹ máa bọ̀ wá kájọ máa gbé, wọ́n ti dà mí. Títí di àkókò tá a wà yìí, àwọn èèyàn ń dà mí. Ṣùgbọ́n tí mo fẹ́ sọ lélẹ̀, wípé àwọn èèyàn máa ń gbàgbé kinní kan. Wípé kò sí bá a ṣe lè pẹ́ láyé tó, àǹtí Tọ́pẹ́ Àlàbí wọ́n kọrin yẹn pé kò sí bá a ṣe lè pẹ́ láyé tó, a máa pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ kí ń wá mọ̀ wípé kò sí bẹ́ẹ̀ bí ẹ ṣe lè gùn tó, wàá lọ sínú sàárè náà ni wàá padà kú ni. Àwọn míì wá kí ń ronú, ọ̀hún tí tán bá ti ń súnmọ́ sàárè yẹn, kí ronú tó máa wá sí consciousness wọn kó tó máa wá rò pé
mo máa ti ń dàgbà mo máa ń kú lọ díẹ̀díẹ̀ mà ní wọ́n àìṣọ́ wa máa ṣe jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn whereas ìgbà tán ń wà ibi wọn gbà yẹn ló yẹ kán máa rò because ó yẹ kíyàn máa ronú kó tó hùwà yẹn ká máa mọ̀ lọ́kàn máa wípé tí o bá hùwà burúkú ibi máa báyìí tó bá dé hùwà ire máa báyìí kì í ṣe pé kò sí àní-àní ń bẹ̀. Mo finú wénú mo jẹ́wọ́ àwọn tí mo rò pé wọn ò lè ṣe mí wọ́n ṣe mí àwọn tí mo rò pé mi ò lè ṣèkà sí wọn àwọn ṣèkà sí mi ẹ mọ̀ kí èèyàn gbà yín gbà kẹ wá gbégi kan lọ́wọ́ kẹ wá rí i pé ẹ bẹ́ẹ̀ ṣe fẹ́ lagi yẹn mẹ́ni yẹn báyìí ẹ wá discover pé igi máa níṣó kẹ ẹ kàn ju igi yẹn nù ni ẹni yẹn wá gbé igi tẹ jù tó níṣó yẹn geléṣó yẹn kò tiẹ̀ wojú yín lẹ́ẹ̀mejì kò dáàbò yín lẹ́yìn gan ó tún dáàbò yín lójú ó fi jọjú yín ṣùkùṣùkùṣùkùṣùkùṣùkùṣùkù bẹ́ẹ̀ ló ṣe rí bẹ́ẹ̀ lọ́rọ̀ tó ṣẹlẹ̀ sí mi láìpẹ́ ṣe rí àwọn tó jẹ́ pé tí n bá fẹ́ bínú sígbà mi màá tẹ slow pé má jẹ́ kí n bínú àwọn yẹn ló wá wọ́n ṣe kọjá ìbínú gan wọ́n gbé àwọn ìgbésẹ̀ tó lè pa mí lára tí mo sì bára mi níbi tí mi ò rò àwọn tó ti jẹ oúnjẹ mi wọ́n ti jata mi wọ́n ti jẹpo mi wọ́n ti jẹyọ mi kódà wọ́n ná owó mi gan èmi sì rèé ń yọ̀ rẹ̀ mi ò kí ń yàn rẹ̀ kò mọ́ mi lára ká máa ṣe man friend woman friend kò mọ́ mi lára tí n bá ti fẹ́ èèyàn ẹnìkan náà ni ojú kan àdá mi ní tí mi àtẹnìyàn báyìí ti dàrú nítorí wá ẹlòmíì àmọ́ kí n fẹ́yàwó sílé kí n mọ̀ ní àlè kò bá star mi mu mi ìdẹ̀ gbọdọ̀ dán wò níjọ́ tí mo bá ti lè sọ pé mi ò ṣe mọ́ pẹ̀lú ẹni tí mo fẹ́ màá lọ wẹ́lòmíì tí màá tún fẹ́ ní pé kí àwọn máa ṣe wọléwọ̀de ọ̀rẹ́ òṣì kan so láìpẹ́ yìí mo wọ gálò àwọn ẹni bí tí wọ́n wò mí sùnsùn wọ́n sì parọ́ mọ́ mi wọ́n parọ́ mọ́ mi nítorí pé wọ́n fẹ́ jẹ biscuits wọ́n fẹ́ mu tíì wọ́n fẹ́ jẹ búrẹ́dì àwọn nǹkan bíi àwọn nǹkan táwọn èmèrè máa ń jẹ bíi súwìtì bíi ẹyin sísè torí nǹkan wọ̀nyí nǹkan kéèké wọ̀nyí wọ́n sì parọ́ mọ́ mi irọ́ tán pa mọ́ mi yẹn sì gbé mi lọ sí ibi tí ó yẹ pé mi expect láyé mi lọ sẹ́wọ̀n mi ń ṣe ọmọ ṣe mọ̀ kí èèyàn wú ẹ̀sùn sùnsùn báyìí kó dẹ̀ parọ́ torí pé ó fẹ́ favour ẹnìkan jù ẹ́ lọ mo mọ̀ pé ìgbà kan bá ṣe gbogbo nǹkan yẹn tán wá rò bí àwọn ti ṣe nǹkan tó dáa ẹlẹ́ṣẹ̀ òkè lọ láì jìyà kálukú ló máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ ṣùgbọ́n mo fẹ́ pe àkíyèsí gbogbo ẹni tí wọ́n jẹ́ ọmọ Nàìjíríà tẹ́ ń gbé ìlú òyìnbó mi mọ́ bí tẹ́ wà bóyá Canada ni o bóyá America ni o bóyá UK ni o bóyá France ni o wherever you are mo ṣe ń sọ̀rọ̀ yín sí tẹ́ ṣe ń wò mí lórí fọ́nrán yìí ọ̀pọ̀lọpọ̀ yìí náà ti máa ní àwọn experience tí mo ní tèmi ìkọ́ni tuntun mo kàn ń bẹ̀ yín ni pé ẹ ṣọ́ra fún àwọn tẹ́ pè lọ́mọ ìyá yín àwọn ọmọ Nàìjíríà tẹ́ ń pè láwọn ọ̀rẹ́ yín tẹ́jọ́ ṣe wọléwọ̀de ẹ ṣọ́ra fún wọn ó bẹ́tà kéèyàn má lọ́rẹ̀ẹ́ rárá ju pé kéèyàn lẹ́ẹ̀ tó máa kó báyàn lẹ́gbẹ̀ẹ́ yàn lọ